care of me. Momore. You do well, you take care of me. Momore. Momore. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Momore. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Momore. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Momore. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Momore. Tí ọpẹ́ mi kọ̀, wọ́n mú sí wọn tí mo lè ṣe. Momore, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Momore. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Momore. Ojú má tì ní, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Momore. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Momore. Ọlọ́run á gbé ọ̀gá láṣálẹ́ yìí. Ọlọ́run á fi gbogbo ògo ọlá fún ọ. Torí fún wa lórí ọ̀fẹ́ láti wọ ní oṣù kejìlá yàtọ̀ láàfíà. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run bí tá bá ti ń wò wá tá ti ń gbọ́ wa. Ọlọ́run tó gbọ́ gbogbo èdè. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára. Ọba tó lè ṣe gbogbo nínú gbogbo. Dálú, dálú, olébèrè. Gbogbo èdè lọ́lọ́run gbọ́. Gbogbo ipá àti agbára ní tiẹ̀. Ọba tó mọ gbogbo ìwé. Ọba tó ní gbogbo ọgbọ́n àti agbára. Ọba tó ní gbogbo ipá àti agbára. Ẹ máa gbé Ọlọ́run ga. Ẹ máa yìn. A tó bẹ̀rẹ̀ sí lọ gbàdúrà fún ọmọ wa láṣálẹ́ yìí. Ọba àwọn ọba ń bẹ láàrin wa. Ẹ máa gbé Ọlọ́run ga. Ẹ ṣé gan o, ẹ kú ìtọ́jú mi. Ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan o, ẹ kú ìtọ́jú mi. Ọlọ́run kú ìtọ́jú wa o. Ẹ ṣé gan o, ẹ kú ìtọ́jú mi. Momore. A ṣì ń yin Ọlọ́run. A fẹ́ yin Ọlọ́run fún ìṣẹ́jú méjì sí. Ìjọba tí ń wò mí, ẹ má gbàgbé láti gbé títẹ́ máa fi gba ara Olúwa sílẹ̀ Holy Communion. Ẹ tún àgẹ́gẹ́ tí títẹ́ máa fi gba ara Olúwa àti anointing oil. A máa gbàdúrà sí. Ẹ̀yà anointing àwọn ọmọ yín tá a bá parí. Ẹ jẹ́ ìjà ara Olúwa pẹ̀lú wọn. Mo gba Ọlọ́run gbọ́ pé ikú kan ò ní wọ́n pa, àìsàn kan ò ní wọ́n ṣe lórúkọ Olúwa. A ní ìṣẹ́jú méjì sí ẹ̀yin Olúwa. Ẹ sọ fún àwọn ọ̀rẹ́ yín kán darapọ̀. You take care of me, Momore. You do well, you take care of me, Momore. Gbogbo èdè lọ́lọ́run gbọ́. Àdúpẹ́ bàbá fún òrè rẹ̀. Àdúpẹ́ bàbá fún òrè àánú rẹ̀. Nígbà táyé yọ mí, ẹ̀yin là ń wò
Oore ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan o, ẹ kú ìtọ́jú mi. Oore ẹ ṣé gan o, ẹ kú ìtọ́jú mi. Oore ẹ ṣé gan o, ẹ kú ìtọ́jú mi. Oore ẹ ṣé o, ẹ kú ìtọ́jú mi. Mo dúpẹ́ bàbá o fún oore ńlá rẹ̀. Òbínú wọn nílé wọn ṣògo, mo wá jùbà lọ́dọ̀ rẹ̀. Wọ́n tún ṣe mọ́ bá láyé o, Bá mi rọrùn sí láyé pàṣẹ. gbèsè ọpẹ́ mi bọ̀, ṣùgbọ́n mo ṣe wọ́n tí mo lè ṣe. Jésù mo mọ̀re, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan-an. Ẹ lanu ẹ kọrin. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtọ́jú rẹ̀. Orísun ayọ̀ mi. I want you to give God praise tonight for His protection, for His mercy. We are here to present our children before Him. I trust Him to lay His hand upon them. I trust Him to preserve them. The presence of God is here tonight. So begin to worship God, give Him praise. When God says something, He means it to perform it. He is going to touch our children tonight. He is going to bless them. He is going to renew His covenant upon them. Let's begin to worship God, give Him praise. Appreciate this wonderful God. We are in November, we are in December, the last month in the year 2020. This is God. Thank Him for His protection. Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ àti agbára láti rí oṣù tó gbẹ̀yìn ní ọdún yìí. Àánú ńlá la rí gbà. Onílẹ̀kẹ̀ pín orin yẹn. Ọlọ́run ṣe okú ìtọ́jú mi. Tí ìbá ṣe Ọlọ́run, èmi àti nínú ìwà ń bí lónìí. Ẹ gbé orúkọ rẹ̀ dá. Àwọn ọmọ tó bá lè gbàdúrà, ẹ jẹ́ ká wà níbi tí ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa sọ fún wọn. Káwọn náà la ẹnu wọn kán máa gbà á. Àwọn tó bá kéré tí wọn ò tí ì lè sọ̀rọ̀, ẹ gbàdúrà fún wọn. Láwọn ẹ̀ sì gbàdúrà. Ẹ ṣé gan o, ẹ kú ìtọ́jú mi. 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 Ta ló mú orí Ọlọ́run rẹ̀ yẹn? Ẹ ṣé gan o, ẹ kú ìtọ́jú mi. Hallelujah. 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 Èmi ó gbé Olúwa ga. Èmi ó gbé Olúwa ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè nínú ayé, èmi yóò gbé Jésù mi ga. Máa gbólúwa ga o, èmi yóò gbé Olúwa ga. Máa gbólúwa ga o, èmi yóò gbé Olúwa ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè, èmi yóò gbé Jésù mi ga. Olúwa tó yìn, Olúwa tó yìn, Olúwa tó yìn ní gbogbo ayé. Olúwa tó yìn, Olúwa tó yìn, Olúwa tó yìn ní gbogbo ayé. Olúwa tó sìn, Olúwa tó sìn, Olúwa tó sìn ní gbogbo ayé. Olúwa tó sìn, Olúwa tó sìn, Olúwa
every living soul, every living soul, praise the Lord. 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 The Most High reigneth, Most High reigneth, the Most High reigneth in my life today. The Most High reigneth, the Most High reigneth, the Most High reigneth in my life today. Victory, victory, hallelujah, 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 hallelujah. Victory, victory, hallelujah. Jesus conquered the devil pátápátá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé orúkọ Olúwa ga. Gbogbo tí ẹ ti ń wò mí tí ẹ ti ń gbọ́ wá. Ẹ bẹ̀rẹ̀ sí yìn lógo. Ẹ bẹ̀rẹ̀ sí fi ọpẹ́ fún. Let's open our mouth, parents. Let's begin to worship God concerning our children. Let's bless the name of the Lord. He is the keeper of Israel. Let's give him praise. He is our sustainer. He is our keeper. He is our helper. Ẹ gbé Ọlọ́run ga, ẹ gbé Ọlọ́run ga, ẹ gbé Ọlọ́run ga. Ẹni tó ń ṣààbò lórí àwọn ọmọ yín, Ọlọ́run tí ò jẹ́ ń dòkú. Bíbélì sọ pé ẹni mímọ́ Ísírẹ́lì kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. God is our keeper. Òun ló ń pa àwọn ọmọ yẹn mọ́ torí pé ọmọ ní ìní Olúwa, ọmọ ní ní èrè rẹ̀. Ó ní bí ọ̀fà ṣe rí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìwé ìgbà rẹ̀ rí. Ẹ gbé Ọlọ́run ga. Ọlọ́run tí ò jẹ́ káwọn ọmọ yín ó dòkú. Ọlọ́run tí ò jẹ́ kí ayé ó ta wọ́n lọ́fà. Ọlọ́run tí ò jẹ́ kí ìpinnu ọ̀tá ó ṣẹ lórí wọn. A gbé ọ̀gá láṣálẹ́ yìí. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kẹ́ gbàdúrà ẹ̀yin òbí. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa fi ọwọ́ kan ọmọ mi láṣálẹ́ yìí. Olúwa ní kí n sọ fún wọn pé kóun ó dá ọwọ́ òun lé wọn. Ẹ sọ fún Ọlọ́run, Father, lay your hand upon my children tonight. We are told in the Bible that the hand of God is mighty and powerful. He is not short. He can reach anyone, anywhere in the world. So ẹ sọ fún Ọlọ́run láṣálẹ́ yìí, Olúwa jẹ́ kí ọwọ́ agbára rẹ, ọwọ́ ìyè, ọwọ́ ààbò rẹ jẹ́ kó kan àwọn ọmọ mi. Ẹ sọ di àdúrà orúkọ Jésù Kristi. Children, pray, Father, lay your hand upon me. Your mighty hand, lay it upon me. Your hand of wisdom, your hand of power, lay it upon my head. Olúwa fi ọwọ́ rẹ kàn mí. Olúwa dá ọwọ́ rẹ lé àwọn ọmọ wa. Gbogbo àwọn ọmọ wa ní àṣálẹ́ yìí, àwọn ọmọ wa nípa tara àti nípa tẹ̀mí. Olúwa dá ọwọ́ agbára lé wọn. Olúwa dá ọwọ́ ìwòsàn lé wọn. Olúwa dá ọwọ́ àánú lé wọn. Olúwa ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Bá a ti wí bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ Olúwa. Ohun tó kọ́kọ́ wù mí ṣe láṣálẹ́ yìí, what I would like to do first is to go into the Word of God. Just as I'm led, then we now come back to pray our prayer. We want to share the Word of God. There is something that is beyond prayer. Something is very, very important than prayer. As powerful, as potent, as timely as anything prayer is, the Word of God is beyond prayer. Without the Word of God, no one will live. His Word is life. His Word we are breathing in and out. So there is a need as a parent to teach our children the Word of God. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ yẹn ní ọ̀rọ̀ Ọlọ́run. Torí pé Psalm 127 verse 3, only behold, the children are the heritage of God. Ọmọ ni ìní Olúwa. Those children are not yours. They are not mine. We are just a caretaker on earth. Ọlọ́run fi wọ́n fún wa láti máa tọ́jú wọn ni. The rightful owner of those children is God. So tó bá jẹ́ pé ọmọ ni ìní Olúwa lóòótọ́, and God is the word, we must teach them the word of God.
ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì ju àdúrà lọ. Bí àdúrà ti nágbára tó, tá a gbọ́dọ̀ máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀, a gbọ́dọ̀ kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. There was a man in the Bible. His name is called Timothy. Please jot those Bible verses down. I will not take much of our time, but just as I'm led, then we go back to the prayer. His name is called Timothy. In 2 Timothy chapter 3, because of our time, I will just read verse 15. 2 Timothy chapter 3 and verse 15. And Bible said, "And that from a child thou hast known the holy scriptures, which are able to make thee wise unto salvation through faith, which is in Christ Jesus." What a powerful word. Láti kékeré ni Timothy ti mọ ọ̀rọ̀ Ọlọ́run, which is able to save him, and that is what about salvation is. Ọ̀rọ̀ Ọlọ́run ló ní agbára láti gba ènìyàn là. Bí àdúrà ti nágbára tó bí mo ṣe ń sọ, láì bá sí ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àdúrà ènìyàn ò lè dúró. Ohun tó lè mú ènìyàn dúró ni ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó lè mú àwọn ọmọ yẹn dúró ni ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ nínú ìwé Òwe, ó ní kọ́ ọmọ rẹ ní ọ̀nà Ọlọ́run, nígbà tó bá dàgbà tán kò ní yẹsẹ̀ ńbẹ̀. Train your children the way of God. They will never depart from it, because the word of God is a seed. And the more we water the seed will continue to germinate in them. There is a need to teach our children the word of God. Láti kékeré ni Timothy ti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Paul ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó náà wọ́n wá surprise, because from a child, from your childhood, you know holy scripture. Ta ló kọ́ Timothy ní ọ̀rọ̀ Ọlọ́run? Who taught him? Because if something is working, somebody is working. Nǹkan kì í dédé dá, ọmọ ò lè dédé dá, a máa ṣiṣẹ́ ní gẹ́gẹ́ bí òbí. Ẹnìkan kọ́ Timothy lọ́rọ̀ Ọlọ́run. Let's go to 2 Timothy chapter 1, and I will read from verse 3 to 6. I hope we are jotting those Bible verses down. 2 Timothy chapter 1, from verse 3 to 6. "I thank God, whom I serve from my forefathers with pure conscience, that without ceasing I have remembrance of thee in my prayers night and day, greatly desiring to see thee, being mindful of thy tears, that I may be filled with joy, when I call to remembrance the unfeigned faith that is in thee, which dwell first in thy grandmother Lois, and in thy mother Eunice, and I am persuaded that same is also in thee. Therefore I put thee in remembrance, that thou stir up the gift of God, which is in thee, by putting on my hands." Mo ṣe sọ, Ọlọ́run á dáwọ́lé àwọn ọmọ ẹ̀ láṣálẹ́ lórúkọ Jésù Kristi. The hand of God will come upon every children tonight to baptize them with Holy Ghost and power in the mighty name of Jesus Christ. Verse 7, "For thou hast not given us the spirit of fear, but of power and of love and of sound mind." So àwọn tó kọ́ Timothy lọ́rọ̀ Ọlọ́run, ìyá ẹ̀ àti ìyá ẹ̀, especially his mother, was very instrumental to his life and ministry. Àwa òbí tẹ́ ń wò mí láṣálẹ́ yìí, ìyá àti bàbá, we have responsibility upon our children. We are their first pastor. We are their first teacher. We must instill the word of God in them. We must have a time to share the word of God with them. We must take daily devotion daily. We must pray together. Ọ̀nà tí àwọn ọmọ ilé fi ṣe rere. And that's what I want to say before we go into prayer. That the first thing we must do, let's have time to teach them the word of God. Let's have time to teach them the word of God. We can do that if you create time for it.
Because that's the only thing that is able, I like that word, is able to save them, to preserve them. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbàdúrà lónìí ṣùgbọ́n kò sí ọ̀rọ̀ Ọlọ́run nínú wọn. That David said in Psalm 119 and verse 11, your word I have hidden in my heart for me not to sin against you. Ọ̀rẹ́ ni mo ti pamọ́ ní ọkàn mi kémi má bàa ṣẹ̀ sí ọ. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló lè gbé ènìyàn dúró. It is alarming today the rate of children committing suicide. Why are they committing suicide? Children committing suicide. It's awful. It's pathetic. Torí pé kò sí ọ̀rọ̀ Ọlọ́run nínú wọn. Èṣù minister sí wọn ni. Èṣù ní minister sí àwọn ọmọ wa lórúkọ Jésù Kristi. The thought started with thought, evil thought. Èṣù ń bá wọn sọ̀rọ̀, ṣe báyìí, ṣe báyìí. The same thing táwọn náà bá ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ọmọ wa ò ní para wọn lórúkọ Jésù Kristi. Mo ní èṣù ò ní bá wọn sọ̀rọ̀ lórúkọ Jésù Kristi. Mo ní ẹ̀mí burúkú ò ní wọnú wọn lórúkọ Jésù Kristi. A gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Then ohun kejì, then we pray for them. And why must we pray for them? Because of devil, Satan. John 10:10. Bible says, daily, devil is looking for who to steal, kill, and destroy. Èṣù ò ní pa àwọn ọmọ wa lórúkọ Jésù Kristi. Mo ní kò ní báyé wọn jẹ́ lórúkọ Jésù Kristi. 1 Peter 5:8. Devil is looking, is seeking daily for whom to do what? To devour. So that's why we must teach them the word of God and pray for them daily. Now tonight is the assignment we have. God said we should deal with the spirit of Herod. Ẹ̀mí Herodu. Kò sí ìdílé tí ò sí. The spirit of Herod operates in every home, in every family under the head. Ẹ̀mí Herodu. Kí n sáré tẹ̀síwájú. There are 6 types of Herod in the Bible. Ó dẹ̀ wà nínú gbogbo ìdílé. And surprisingly, number 6 is a number of men. Àmì ènìyàn ní nọ́mbà 6. Mo gbàdúrà láṣálẹ́ lórúkọ Olúwa. Gbogbo iṣẹ́ ènìyàn lórí àwọn ọmọ wa fún ibi. Agbára Ọlọ́run bà á jẹ́ lórúkọ Jésù Kristi. Whatever the altar evil people have erected concerning our children, I stand upon the rock of ages and I break them down in the mighty name of Jesus Christ. Àmì. Ènìyàn ní àmì 6 tí ń ṣiṣẹ́ ibi. Oríṣi Herod 6 ló wà ní Bíbélì. Number 1, Herod the Great. Matthew 2 and verse 1. Herod the Archelaus. Matthew 2 verse 22. Herod the Treacherous. Matthew 14, 1 to 11. Herod the Philip. Matthew 14, 3. Herod the Agrippa 1 and Herod the Agrippa 2. Mẹ́fà. Iṣẹ́ wo ni Herod ń ṣe? Torí àkókò wa. The manifestation of the spirit of Herod. Number 1, the spirit of Herod is provoked when he hears about someone's testimony. Ẹ̀mí tí inú rẹ̀ kì í dùn láti gbọ́ ohun rere ni ẹ̀mí Herodu. Gbogbo ẹ̀mí tí inú rẹ̀ ò dùn sí ìṣe rere àwọn ọmọ wa lónìí, Ọlọ́run mi yóò ṣe wọ́n mọ́ṣẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ ṣe ọkàn payá níbi tẹ́ wà. Ọlọ́run wà ní àárín wa, iṣẹ́ tí Ọlọ́run rán ni mò ń ṣe. Ẹ ṣe ọkàn payá bí mo ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run yẹn, agbára Ọlọ́run rìn kọjá láàárín wa. Ẹ̀mí tí kì í gbọ́ ire ni. It's the spirit that is provoked. Inú máa ń bí. Ṣé àpá àwọn èèyàn kan bẹ́ẹ̀ wà nínú ayé tẹ́ ẹ bá share testimony yín pẹ̀lú wọn. Inú wọn á dẹ̀ rú. Inú á máa bí wọn. Ìyẹn ló fà á tí òbí ò gbọ́dọ̀ máa fi rojọ́ ọmọ ẹ̀. My children, ó mọ̀wé gan. Very brilliant. He's in university now. He's working now. He's doing this. We don't need that. Parents, you don't need that. You don't need to tell people about your children because they are finding out already. Ẹ tún wá ń sọ fún wọn. Ẹ̀mí tínú máa ń bí ni tó bá gbọ́ ohun rere. Nínú ayé àwọn ọmọ wa, Ọlọ́run yóò bà á jẹ́ lónìí lórúkọ Jésù Kristi. The spirit of Herod operates through informants to gather information about people. Ẹ̀mí tó máa ń tọpinpin ni. Òun ló fi fàtẹ́ pé you can't just have any friend, parent. Ẹ̀mí tó máa ń tọpinpin ni. A lọ bá wọn tó mọ̀. A ní ọ̀rẹ́ ẹ̀ tí ẹ̀ ń kọ́. Àwọn ọmọ ẹ̀ tí ẹ̀ ń kọ́. And many people are so naive
they don't know, they are not wicked but they are just naive. Wọ́n á lè bẹ̀rẹ̀ sí download information pa ọmọ yẹn. Mo ti ẹ̀ gbọ́ pé wọ university last week, mo ti ẹ̀ gbọ́ pé ó ti wọ college, mo ti ẹ̀ gbọ́ pé ó ń ṣe báyìí ó ń ṣe báyìí. Ẹ̀mí Hẹ́rọ́dù ni n tó ń ṣe ni pé ó ń gather information nípa ọmọ yẹn, because without the information they cannot strike. Gbogbo agbára tó bá ń ṣiṣẹ́ bẹ̀ nú ayé ọmọ wa lójú oorun àti lójú àlá lónìí Ọlọ́run yóò fi òpin sí wọn lórúkọ Jésù Kristi. Number 3, the spirit of Herod always seek to kill any new thing. It's a spirit that is willing to kill any new thing. Tá bá ṣe bẹ̀rẹ̀ nǹkan rere báyìí, ẹ̀mí yẹn fẹ́ pa á. Irú ẹ̀ ló ṣiṣẹ́ ń gba ayé Jésù Olúwa. When Jesus was born, you remember, Herod gave an order, seek him. When they could not seek him, he said, okay, now go back. Go and kill all the children from 0 to 2 years old. Because he knew Jesus was around that age bracket. Kaya ba shenta ya ba senda. Gbogbo ipá àti agbára lórúkọ Olúwa tá a ti rán jáde láti pa àwọn ọmọ wa nípa tara nípa tẹ̀mí, Ọlọ́run kó fi iná pàdé wọn lórúkọ Jésù Kristi. Ẹ̀mí tó máa ń fẹ́ pa ohun rere ni. Hẹ́rọ́dù ní tẹ́ ẹ̀ bá ti rí, all you have to do for me is this. Ọmọ tá a bí pàápàá ọmọkùnrin, because ó mọ̀ pé Jesus was a female child from 0 to 2 ẹ lọ yanjú wọn. Ẹ̀mí tó máa ń fẹ́ pa ohun tuntun tán bá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ wọn láṣàlẹ̀ lórúkọ Jésù Kristi. I'm giving us this so you can write it down before we start praying. Parents, please jot those information down, because what you don't know, you cannot understand. A gbọ́dọ̀ mọ gbogbo nǹkan yìí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ nínú Bíbélì ló wà. Ó tó Olúwa ní ká ṣe nìyẹn, ká bá ẹ̀mí Hẹ́rọ́dù wí nínú ìdílé, nínú ayé àwọn ọmọ wa. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lórúkọ Jésù Kristi. Mo ní Ọlọ́run máa fún wa ṣe lórúkọ Jésù Kristi. Number 4, the spirit of Herod will seek to destroy everything around you when he fails to get you. Ẹ̀mí Hẹ́rọ́dù tó bá rí pé òun ò rí ọmọ yẹn pa, tó bá rí pé òun ò rí wọn dàrú, á dẹ̀ fẹ́ bà ohun rere tó wà ní agbègbè wọn jẹ́. Irú àwọn agbára bẹ́ẹ̀ Ọlọ́run á mú wọn so lórúkọ Jésù Kristi. Mo ní Ọlọ́run á mú wọn so lórúkọ Jésù Kristi. Number 5, the spirit of Herod will cause men to unlawfully take what belongs to you. Olè ẹ̀mí náà ń pè yẹn ní Yorùbá. Ẹ̀mí tó máa ń jí ire. Òun kọ́ ló ní o, ṣùgbọ́n a fẹ́ gbà á. Mo gbàdúrà lórúkọ Olúwa. Gbogbo ipá àti agbára tó fẹ́ jí ògo àwọn ọmọ wa, gbogbo agbára tó fẹ́ dayé wọn láàmú, Ọlọ́run mi á gbé wọn sí lórúkọ Jésù Kristi. I decree and I declare in the name of Jesus, nothing will destroy the destiny of our children in the mighty name of Jesus Christ. They will not be wasted in the name of Jesus. Ẹ̀mí tó máa fẹ́ jí ire ni. Ẹ̀mí tó máa fẹ́ gba ẹ̀tọ́ ọmọ ni. Ó mọ̀ pé ọmọ kékeré ni wọ́n. Wọ́n á ti lọ wo ọjọ́ ọ̀la wọn. Yorùbá ni wọ́n á wo àkọsẹ̀jayé ọmọ. Wọ́n á lọ browse ẹ̀. Wọ́n á wọ́n lè Google destiny yàn. Wọ́n á lọ wò nínú ẹ̀mí. Ìnìlókùwé. Ọmọ tán bí yìí, ọmọbìnrin ọmọkùnrin àkọ́bí ẹ̀ yìí, number 2 ẹ̀ yìí, number 3 ẹ̀ yìí, ọmọ tó wà ń lo ìbò yẹn, ọmọ tó wà yunifásitì yẹn, ẹ lọ wo ọjọ́ ọ̀la ẹ̀. Ẹ lọ browse ẹ lọ Google ẹ, a fẹ́ mọ irú èèyàn tó fẹ́ jẹ́. Ṣùgbọ́n lónìí lórúkọ Olúwa, agbára wọn yóò di asán lórí àwọn ọmọ wa lórúkọ Jésù Kristi. Wáyé pé lóòótọ́ ni Olúwa rán mi níṣẹ́, mo ní agbára wọn yóò di asán lórúkọ Jésù Kristi. Number 6, because of our time, the spirit of Herod is a destiny mocker. He rejoices at people when they fail or when they are in pain. Ẹ̀mí tó máa ń gan àyànmọ́ ènìyàn ni. Ẹ̀mí tó máa ń gan ògo ènìyàn ni. Ẹ̀mí tó máa ń fẹ́ fi ògo ọmọ ọlọ́mọ ṣòfò dànù ni. That's why tó bá rọmọ tó mu gbó, tó rọmọ tó ń ṣèrànù kiri, tó náà ò lọ school mọ́, inú ẹ̀ máa dùn because ó ti achieve aim ẹ̀. Mo gbàdúrà lórúkọ Olúwa, gbogbo àwọn ọmọ wa nípa tẹ̀mí, ògo wọn ò ní bàjẹ́ lórúkọ Jésù Kristi. Mo ní orí wọn ò ní bàjẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ máa ṣàmì àdúrà, mo ní orí wọn ò ní bàjẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ̀mí tó máa ń gan ògo ènìyàn ni. Ẹ̀mí tó máa ń gan àyànmọ́ ènìyàn ni.
The last one, number 7. The spirit of Herod seek to take the glory that belongs to God. Nínú ayé àwọn ọmọ wa, ògo tí Ọlọ́run ló máa jẹ́ lórúkọ Jésù Kristi. Irú ẹ̀ ní Hẹ́rọ́dù nígbà tó jókòó sórí ìtẹ́ tó ń sọ̀rọ̀ àwọn yẹn ní ohun Ọlọ́run rèé. Bíbélì wípé inú bí Ọlọ́run, áńgẹ́lì Olúwa sì lù ú, ìdín sì jẹ́ Acts 12 verse 23. Ẹ̀mí tó máa fẹ́ gba ògo ni. Ẹ̀mí tó máa fẹ́ gba ògo lórí ayé ènìyàn ni pé ó ní dàtìgbà pé ó gbó ògo ti Ọlọ́run ni. Nínú ayé àwọn aláṣálẹ̀ yìí, ògo yóò jẹ́ ti Ọlọ́run lórúkọ Jésù Kristi. Àmín. Ògo yóò jẹ́ ti Ọlọ́run lórúkọ Jésù Kristi. Ìtìjú yóò jẹ́ ti àwọn ọ̀tá wọn lórúkọ Jésù Kristi. Ọ̀nà wo nìyẹn lè fi deal pẹ̀lú ẹ̀mí Hẹ́rọ́dù? How can we deal with the spirit of Herod? Ọ̀nà méjì ni. Ọ̀nà àkọ́kọ́ ni àdúrà. Now let's read Acts of Apostles chapter 12 and verse 5. Then we start praying. A máa bẹ̀rẹ̀ sí gba àdúrà. Fún ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, a ti fi àwọn prayer point yẹn síbẹ̀ ní èdè òyìnbó. A máa bẹ̀rẹ̀ sí pé àwọn àdúrà yẹn ní èdè Yorùbá. Ẹ gbà á dáradára. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbà lóde òyìnbó, ẹ lọ sórí ibẹ̀ yẹn. Ẹ máa rán àwọn prayer point yẹn. Kẹ́ bẹ̀rẹ̀ sí gbà. Ọlọ́run á dẹ̀ ṣìyanu lórúkọ Jésù Kristi. Acts 12 verse 5. Peter therefore was kept in prison, but prayer was made without ceasing by the church unto God. So ọ̀nà tí yẹn lè fi kojú ogun yìí ni àdúrà. A gbọ́dọ̀ máa gbàdúrà fún àwọn ọmọ wa lójoojúmọ́ torí pé ọjọ́ ọ̀la wa ni wọ́n. Torí pé ọwọ́ Ọlọ́run ń bẹ ní ara wọn sí rere. Mo like ibẹ̀ yẹn nínú Bíbélì. Jésù Olúwa Ọlọ́run sọ pé and everything that God made was good. Ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Ọwọ́ ènìyàn ni àìdá ti wọnú ayé ènìyàn. Mo gbàdúrà gbogbo ẹni tí ayé fi ọmọ palẹ́kún lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run yóò mú ọwọ́ ènìyàn kúrò lára àwọn ọmọ yẹn lórúkọ Jésù Kristi. Gbogbo èdè tí ayé fi dè wọ́n pé kán máa ba òbí wọn nínú jẹ́. Mo ní Ọlọ́run yóò gé dànù lórúkọ Jésù Kristi. Àwọn ọmọ yẹn yóò wúlò fún ògo Ọlọ́run. Beginning from now, those children will begin to make you happy in the mighty name of Jesus Christ. You will not sorrow over your children anymore in the mighty name of Jesus Christ. Your children will not be a concern for you anymore in the name of Jesus. Àdúrà ni. Ẹ pe orúkọ Jésù ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ̀yin ọmọdé ẹ gbàdúrà. Pray. There is no formula for prayer. Pray in your own way. Pray with all your heart. Ẹ pe orúkọ Jésù Kristi. Olúwa wọ àwọn ọmọ wa ní agbára. Gbogbo àwọn ọmọ wa nípa tara àti nípa tẹ̀mí. Ọlọ́run wọ̀ wọ́n ní agbára. It is only the power of God that enemy cannot waste. The enemy cannot prevail against. The enemy cannot conquer. Agbára ewé a máa súnkó. Agbára ènìyàn a máa súnkó. Ṣùgbọ́n agbára Ọlọ́run kì í bàjẹ́. Ẹ pe orúkọ Jésù Kristi. Agbára tí ayé ò lè borí. Agbára tí ojú kì í tì. Olúwa gbé wọ àwọn ọmọ ọyẹ sọ di àdúrà. Orúkọ Jésù Kristi. Children begin to pray. Ask for the power of God. Say, Lord, clothe me with your power. Baptize me with your power. Release your power upon me. Release your power upon me. Power to prevail. Power to do well. Power to excel. Ó yẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Olúwa wọ̀ wọ́n ní agbára. Olúwa wọ̀ wọ́n ní agbára. Olúwa wọ̀ wọ́n ní agbára. Gbogbo àwọn ọmọ wa gbé wọn lé ọ lọ́wọ́ lónìí. Ọkùnrin àti obìnrin wọn, ọmọdé àti àgbà. Ọlọ́run wọ̀ wọ́n ní agbára. Agbára tó ń sọ ìmọ̀ta di asán. Agbára tó ń sọ ìmọ̀ta di òfò. Agbára tí ogun ojú oorun kì í borí. Agbára tí ogun ojú ọ̀la kì í borí. Olúwa wọ̀ wọ́n ní agbára. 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 Gbogbo àwọn ọmọ wa lọ́kùnrin àti ní obìnrin, ọmọdé àti àgbà, àwọn ọmọ tá a mọ̀, àwọn tá ò mọ̀, lórúkọ Jésù Kristi. Ọlọ́run gbé wọn wọnú agbára lọ. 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 Olúwa ṣe bẹ́ẹ̀. Jésù Kristi. Olúwa wa. Now God showed me something. And I want us to pray that prayer very well. God said we should pray. Those spirits that visit them when they are sleeping. Àwọn ẹ̀mí tó máa ń bẹ ènìyàn wò lójú oorun àti lójú àlá. That is why, like I said,
tí a bá máa ń ṣe morning devotion pẹ̀lú àwọn tá a máa ń pray, you ask them any dream, any concern during the night. Ọmọ mi lè láàlá tẹ́rù adẹ́bá ṣùgbọ́n kò ní lè sọ, ó tiẹ̀ lè má rántí mọ́. Aláìbí ò ní ṣiṣẹ́ nínú ayé wọn lórúkọ Jésù Kristi. Ẹ sọ fún Ọlọ́run ẹ̀yin òbí, Olúwa sọ wọn ọmọ yìí di iná. Yorùbá sọ pé ibi tó bá àdìrò tó bá tutù, òun ni adìyẹ máa ń yé sí. Ibi tó bá warm, ibi tó gbóná, kò sí nǹkan kan tó lè dùn ńbẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa àwọn ọmọ tó fi fún mi, Olúwa sọ wọ́n di alágbára, Olúwa sọ wọ́n di iná, Olúwa sọ wọ́n di èèwọ̀ fún ìbẹ̀wò òru. Ẹ sọ di àdúrà, orúkọ Jésù Kristi, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run wa gbàdúrà fún gbogbo àwọn ọmọ tó fi fún wa. Olúwa sọ wọ́n di èèwọ̀ fún ìbẹ̀wò òru. Olúwa sọ wọ́n di èèwọ̀ fún ìbẹ̀wò òkùnkùn. Olúwa sọ wọ́n di èèwọ̀ fún ìbẹ̀wò ikú. Olúwa sọ wọ́n di èèwọ̀ fún ìbẹ̀wò àsàn. Olúwa sọ wọ́n di èèwọ̀ fún ìbẹ̀wò àìsàn. Olúwa sọ wọ́n di iná. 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 Gbogbo àwọn ọmọ wa lórúkọ Jésù. Olúwa sọ wọ́n di iná. Olúwa sọ wọ́n di iná. Olúwa sọ wọ́n di iná. Olúwa ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Parent, ẹ gbàdúrà yẹn dáadáa. Mo rí ọmọkùnrin kan tó sùn sórí bẹ́ẹ̀dì. Tó bá ti sùn, aṣọ yẹn á dẹ̀ wá, wọ́n á dàbò. Tó bá yá wọn á tún ṣìkò. Ẹ pe orúkọ Jésù Kristi. Ọlọ́run gbogbo ìbẹ̀wò òru nínú ìrìn àjò ọmọ mi, Olúwa sọ di asán. A sì fẹ́ béèrè fún iná lẹ́ẹ̀kan sí. Tọ́lọ́run bá sọ wọ́n di iná, kò sí kankan tó máa súnmọ́ wọn fún ibi. Evil will not be able to visit them because their space has become untouched. Their territory has become unapproachable. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa sọ wọn mọ́ wa di iná. Iná tí òkùnkùn ò lè súnmọ́, iná tí ikú ò lè débẹ̀, iná tí ọfà ò lè débẹ̀. Olúwa sọ wọ́n di iná. Ẹ sọ di àdúrà, orúkọ Jésù Kristi. Ẹ pray, ẹ gbàdúrà orúkọ Jésù Kristi. Olúwa gbogbo àwọn ọmọ tó fi fún wa, Olúwa sọ wọ́n di iná. Olúwa sọ wọ́n di iná. Olúwa sọ orúkọ wọn di iná. Olúwa sọ ibùsùn wọn di iná. Olúwa sọ ìrìn àjò wọn di iná. Agbára òru má jò nípa lórí wọn. Agbára ayé má jò nípa lórí wọn. Ìbẹ̀wò òru má jò ṣiṣẹ́ nínú ayé wọn. Àlá ibi má jò ṣiṣẹ́. Ìran ibi má jò ṣiṣẹ́. Ètò ọ̀tá má jò wá sí ìmúṣẹ. Olúwa ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Àmín. Mo pa á ní àṣẹ lórúkọ Olúwa. Gbogbo ọmọ tí ayé ti yé sí lára nípa ìbẹ̀wò òru lónìí, gbogbo iṣẹ́ ayé lára wọn, agbára Ọlọ́run kó tì í jáde lórúkọ Jésù Kristi. Mo ní gbogbo ọmọ tí ayé ti yé sí lára, gbogbo ọmọ tí ayé ti kọwọ́ bọ̀ lára, lórúkọ Jésù Kristi mo pa láṣẹ. Gbogbo irú iṣẹ́ bẹ́ẹ̀, agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù kó bà á jẹ́ lórúkọ Jésù Kristi. Aláìbí kò ní ṣẹ mọ́ wọn lára. Ìran ibi kò ní ṣẹ mọ́ wọn lára. Evil dreams will not manifest upon them in the mighty name of Jesus Christ. Every dark saying towards their destiny concerning their life will not manifest in the mighty name of Jesus Christ. Let the power and the blood of Jesus eradicate whatever the enemy has done concerning their destiny in the name of Jesus. Ẹ gbàdúrà ẹ̀yin òbí, ẹ sọ fún Ọlọ́run. Ìrìn àjò àwọn ọmọ mi má jẹ́ ó bàjẹ́. Bí mo ṣe sọ, the spirit of Herod will always seek to know their future. Ìrìn àjò tó yẹ kó yá, ọmọ tó yẹ kó yá pé before he or she will know it, ó ti lọ bí tó ń lọ. Ọ̀tá dẹ̀ ti fà á sẹ́yìn nípa ìkíyèsára òbí. Ọ̀pọ̀lọpọ̀ ogun míì tí ọmọ ń jà tó bá dàgbà, tó bá yẹ pé wọ́n ti bójú tó láti kékeré ni, nǹkan yá ti kúrò. If not for the Spirit of God in the life of Jesus' parents, Joseph and Mary, they are so conscious of the Spirit of God. The Spirit of God said, now, take that child and run, because they want to kill him.
tó wáyé pé kò gbọ́n tẹ̀mí ń sọ wọ́n á pa Jésù Olúwa, wọn ò ní pa wá lọ́mọ lórúkọ Jésù Kristi. And when there was a time, this Spirit of God visited him again. Now, you can return back. It's in the Word of God. You can return back to Egypt because those who are seeking to kill him, they are no more. Mo pa ní àṣẹ ní orúkọ Olúwa ẹni tó rán mi níṣẹ́. Gbogbo ipá àti agbára ìdílé tó ń wá ẹ̀mí àwọn ọmọ wa láti pa, Ọlọ́run kó fi ẹ̀mí wọn di lórúkọ Jésù Kristi. Mo ní wọn ò ní kú nípa tara, bẹ́ẹ̀ ni wọn ò ní kú nípa tẹ̀mí, ayé ò ní sọ wọ́n di ìdàkudà. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ gbàdúrà ẹ̀yin òbí, ẹ sọ fún Ọlọ́run, ọjọ́ ọ̀la àwọn ọmọ mi, Olúwa rọ̀ ní agbára. Ọ̀tá má jẹ́ ó bàjẹ́. When you have tomorrow, you have to pray. Ọ̀tá ò fẹ́ kó o débi tó ń lọ. Gbogbo àwọn ọmọ yẹn ló dẹ̀ ní ọjọ́ ọ̀la. Ẹ sọ fún Ọlọ́run ẹ̀yin òbí. If you can hear me, if you can see me, pray that prayer. Olúwa, ọjọ́ ọ̀la àwọn ọmọ mi má jẹ́ ó bàjẹ́. Father, take care of their future. Allow nothing to destroy their future. Oh yes, sọ di àdúrà orúkọ Jésù Kristi. Children, pray. Father, preserve my tomorrow. Preserve my future. Preserve my destiny. In the name of Jesus. Olúwa, gbàdúrà fún gbogbo àwọn ọmọ wa lórúkọ Jésù. Ọjọ́ ọ̀la wọn ò ní bàjẹ́. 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 Ọ̀tá ò ní tọwọ́ bọ ọjọ́ ọ̀la wọn. Ọ̀tá ò ní da ìrìn àjò wọn láàmú. Ọ̀tá ò ní fayé wọn ṣòfò. Ọ̀tá ò ní fọjọ́ ọ̀la wọn ráre. Olúwa, pa ọjọ́ ọ̀la wọn mọ́. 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 Olúwa, ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Ẹ gbàdúrà dáadáa ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo rí ọmọ kan tó ń fi igi rìn. Ọ̀tá lè dẹ́ǹtì ọjọ́ ọ̀la èèyàn. Wọ́n lè dá tí wọ́n bá rí pa wá ní, if we can't kill him or her, dẹ́ǹtì ẹ̀, destroy ẹ̀. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà ẹ̀yin òbí. Ẹ gbàdúrà pẹ̀lú ìtara. Ẹ gbàdúrà. I like to pray in Yoruba so I can express myself very well. So pray in your own way. Pray very well. Pray. Olúwa, ọjọ́ ọ̀la àwọn ọmọ mi má jẹ́ ó bàjẹ́. Ọ̀tá má jẹ́ ó bàjẹ́. Òkùnkùn má jẹ́ ó bàjẹ́. Ká má tanra wa jẹ. Kò sẹ́ni tí wọn ìwádìí. They will know. Pàtàkì ni pé ká má lè ṣe nǹkan kan. It's in the Bible. They searched about Jesus and they knew the purpose of his coming. You want to be the king. You want to be the savior. We will not allow it. Wọ́n mọ̀ ṣùgbọ́n wọn ò rí nǹkan kan ṣe. And that's the major thing. Nǹkan tá à ń sọ náà nìyẹn. Wọ́n lè wádìí àwọn ọmọ kan wá. There's nothing. They know they are going to be prime minister. They will be great. They will be blessed to the glory of God. But enemy will not be able to touch those promises. Only the counsel of God will speak concerning their life. Only the will of God will manifest concerning their life. That's what we are saying. So ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ọjọ́ ọ̀la àwọn ọmọ tó fi fún mi má jẹ́ ó bàjẹ́. Gbogbo ipá àti agbára tó ń dúró dọjọ́ iwájú wọn. Any power waiting for them at some point in life. At some point in life, I've seen people struggle in Nigeria, struggle to go to an institution. Even while studying, he was working, doing everything that I must be educated, I must do well in life. And at the point of graduation, and they are gone. Some just little sickness, some accident. Devil is not naive, he is very knowledgeable. That's why we must take care of the future of our children with prayer, with the word of God. Ẹ pe Ọlọ́run láṣálẹ́, ẹ sọ fún Ọlọ́run gbogbo ipá àti agbára tó ń dúró de ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, tó ń dúró de àṣeyọrí wọn. Irú àwọn agbára bẹ́ẹ̀ lónìí, Ọlọ́run gbé wọn sin. Tell God, bury those power today. Ẹ sọ di àdúrà orúkọ Jésù Kristi. Children, open your mouth and tell God, any power waiting for my tomorrow, Lord, bury them today. Any power that want to destroy my success,
that want to destroy my glorious destiny, Lord, bury them today. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa gbé wọn sìn, Olúwa gbé wọn sìn, Olúwa gbé wọn sí. Bí mo ṣe sọ, ogun ìdílé lógun Hẹ́rọ́dù, kò sí ìdílé tí ò sí. Ẹ̀yin ní kẹ́ gbàdúrà, gbogbo ogun ilé bá ti ṣẹ́, ogun ìta ti ṣẹ́. Jésù Olúwa wípé ará alé ẹni òun ni ọ̀tá ẹni. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo agbára inú ilé, gbogbo agbára ìdílé, òrìṣà ìdílé, àwọn ìkà ìdílé tán ṣọ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, lórúkọ Jésù, Olúwa gbé wọn sìn, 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 Olúwa ṣe bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. Thank you, Lord. Ọmọ tí mo rí tí mo ń logi yẹn, Olúwa sọ pé ìtumọ̀ ẹ̀ ní pé ká gbàdúrà. Whatever the enemy has damaged the life of our children, God should redeem them today, tonight. Ẹ sọ fún Ọlọ́run, tá a bá rí ohun tí ọ̀tá ti bàjẹ́ nínú ayé àwọn ọmọ wa, Ọlọ́run lónìí, Olúwa ṣe àtúnṣe. Olúwa ṣe àtúnṣe. Jesus said in 1 John 3:8, for this reason I came, to destroy the works of devil. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo tí ọ̀tá ti bàjẹ́ nínú ayé àwọn ọmọ gbogbo lónìí, pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, Ọlọ́run ṣe àtúnṣe. Ó yẹ sọ di àdúrà, orúkọ Jésù Kristi, orúkọ Jésù, orúkọ Jésù Kristi. Arúgbó ọjọ́ àgbàdúrà gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, gbogbo àwọn ọmọ wa láṣálẹ̀, gbogbo tí ọ̀tá ti bàjẹ́, gbogbo tí ọ̀tá ti jí ní rere nínú ayé wọn, gbogbo ayé tí ọ̀tá ti tọwọ́ bọ̀, Ọlọ́run máa ṣàtúnṣe, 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 Ọlọ́run máa ṣàtúnṣe. Thank you, Lord. Jésù Kristi Olúwa wa. There is power mighty in the blood. There is power mighty in the blood. In the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, àbòṣì àbáṣàǹdà. Agbára ń bẹ bárúkà àbáṣẹ́ǹdẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀yin òbí, mo rọ̀ wá níbi tí a dé dúró yìí. All parents, listen to me. Please, let's pray for this name. I had Mayowa. God said we should pray for Mayowa. Let's call the name of Jesus. Father, fight for your son. I believe Mayowa is a main name. Father, fight for your son. Put enemy to shame concerning him. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ, ọmọ tó ń jẹ́ Mayowa yìí, Olúwa jà fún. Dójú ti ikú, dójú ti àìsàn, dójú ti ọ̀fọ̀ lórí ọmọ yìí. Ó yẹ sọ di àdúrà, orúkọ Jésù Kristi. Ọlọ́run á fi Mayowa lé ọ lọ́wọ́. Èmi ò mọ ẹni tó ń jẹ́ Mayowa. Ẹni tó ń jẹ́ Mayowa ìwọ mọ̀. Olúwa jà fún ọmọ rẹ. Olúwa gbà á lọ́wọ́ ikú. Olúwa gbà á lọ́wọ́ àìsàn. Olúwa gbà á lọ́wọ́ ìjì. Olúwa gbà á lọ́wọ́ ogun ìdílé. Olúwa gbà á lọ́wọ́ ogun ẹ̀jẹ̀. Olúwa gbà á lọ́wọ́ ogun ìran. Olúwa gbà á lọ́wọ́ ọfà òru. Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á.
àfi Máyọ̀wá lé ọ lọ́wọ́ Ọlọ́run pa á mọ́ Olúwa pa á mọ́ Olúwa pa á mọ́ Olúwa pa á mọ́ Olúwa jà fún Olúwa gbà á lọ́wọ́ agbára òru Olúwa gbà á lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ Olúwa ṣe bẹ́ẹ̀ Jésù Kristi Olúwa wa àmín. A gbàdúrà fún Máyọ̀wá lórúkọ Olúwa ìwọ kì yóò kú lórúkọ Jésù Kristi bí kò ṣe yíyè kí ìwọ kó lè máa ròyìn ṣe Olúwa. Máyọ̀wá, I prophesy concerning your now and tomorrow, you will not die, you will not be destroyed. In the name of Jesus, nothing will waste your destiny. Powers and principality will bow before you. God will keep you. He will preserve you. Only His will and counsel will come to pass concerning you. I prophesy upon you, Máyọ̀wá, any power waiting for you shall fall for your sake in the mighty name of Jesus Christ. The hand of God will continue to be upon you. You are covered with the precious blood of Jesus. Máyọ̀wá, you will excel. You shall be great. Covenant of God will speak concerning your life. Thank you, King of Glory. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ pe orúkọ Jésù ẹ̀yin ọmọ Ọlọ́run. Gbogbo ipá àti agbára tó ń ṣọ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ tó fi fún mi, Olúwa jẹ́ ó yarọ dànù. Wọ́n ní okun náà fi ń dúró. God said in His word, there is no peace for the wicked. Because they have strength, that is why they can run around. That is why they can do whatever they like. Ẹ sọ fún Ọlọ́run, take their strength away. Olúwa gba okun wọn kàyàbò kàyàmà send àyàbà send hi kàyàrà. Olúwa gba okun wọn ará alé ẹni ní ọ̀tá ẹni. Àwọn tó mọni ló ń ṣe ni, àwọn tó mọmọ ló ń ṣọmọ. Ẹ pe orúkọ Jésù Kristi. Àwọn wo ló ń ṣọ́ àwọn ọmọ mi? Àwọn wo ló ń wádìí wọn? Àwọn wo ló ń dójọ ọjọ́ ọ̀la wọn? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ Olúwa yà wọ́n lárọ̀. Olúwa já okùn ẹ̀mí wọn sọnù. Ẹ sọ di àdúrà orúkọ Jésù Kristi. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fáwọn ọmọ tó fi fún mi àti àwọn ọmọ wa gbogbo, àwọn tá a mọ̀ táwọn tá a mọ̀, gbogbo ipá àti agbára tó ń ṣọ́ ọjọ́ ọ̀la wọn. Irú àwọn agbára bẹ́ẹ̀ Olúwa fi wọ́n ṣòfò dànù. Bí ìgbín tá a tẹ̀rẹ̀ bí ìṣẹ́yún obìnrin, Olúwa fi wọ́n ṣòfò dànù. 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 Koríko tí erin bá tẹ̀ àtẹ̀gbé ni irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Olúwa fi wọ́n ṣòfò dànù. Ọlọ́run kó bá mi ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Now ibi tá a dé dò yìí, we want to pray for our sons. Mahaya ba shintaya bas. Mokaya ba shintiya basinda. Herod sọ pé go and look for all female children from 0 to 2, just female. Leave the girls alone now. Leave the girls alone, only females. Go and kill them. Ẹ mọ iye àwọn èèyàn tán pa nígbà ayé Jésù. They kill so many children. Children with destiny, with great tomorrow. Your children will not be wasted in the mighty name of Jesus Christ. Ẹ pe orúkọ Jésù. We want to pray now for all our sons and firstborn. Ẹ sọ fún Ọlọ́run, Father, preserve them. That's the word. Divine preservation. Let me read Psalm 121. Ẹ gbàdúrà yẹn dáadáa ẹ̀yin òbí. Pray that prayer very well. If your children are with you, lay hand upon them. Mention their name. Speak the word of God concerning them. I will lift up my eyes unto you. From hence comes my help. My help cometh from the Lord, which made heaven and earth. He will not allow my foot to be moved. He that keepeth thee will not slumber. Behold, he that keepeth Israel shall neither slumber nor sleep. The Lord is my keeper. The Lord is the shade upon my right hand. The sun shall not strike our children by day. The moon will not strike them by night. In the name of Jesus Christ. The Lord will preserve all our children from all evil, from now and forevermore. The Lord will preserve their soul. The Lord will preserve their going out and their coming in all the days of their life. Ẹ pe orúkọ Jésù ẹ̀yin òbí. Fẹ́ gbàdúrà fún àwọn ọmọkùnrin báyìí àti àwọn àkọ́bí.
Father, preserve them. Olúwa pa wọ́n mọ́. Psalm 16. Thank you, Lord. Olúwa pa wọ́n mọ́ nínú ewu, nínú wàhálà. Psalm 16. Preserve me, O God, for in thee I put my trust. Ọlọ́run pa mí mọ́ nítorí pé ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi. Ẹ̀yin yẹn yé má fi àdúrà ìṣeré. Ẹ kọ àwọn sáàmù yẹn sílẹ̀ bí Olúwa ti ń fi fún mi. Psalm 16, Psalm 121. Ẹ pe orúkọ Jésù. Pray in your own way. Olúwa pa ọmọ mi ọkùnrin mọ́. Olúwa pa àkọ́bí mi mọ́. Father, preserve my sons. If you have many of them, preserve my son. Father, preserve them from danger. Danger we can see, the one we cannot see. Father, preserve them. Olúwa pa wọ́n mọ́. Yẹ́yẹ́ sọ di àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Children pray. Father, preserve me. Olúwa pa àwọn ọmọ mi mọ́. Mo gbàdúrà fún àkọ́bí mi àti ọmọ mi ọkùnrin. Olúwa pa wọ́n mọ́. Nínú ewu òru. Olúwa pa wọ́n mọ́. Nínú ewu ọ̀sán. Olúwa pa wọ́n mọ́. Lọ́wọ́ ọfà tó ń fò ní ọ̀sán àti òru. Lọ́wọ́ àjàkálẹ̀ àrùn. Lọ́wọ́ agbára tó máa ń sọ ọmọ dìdàkudà. Lọ́wọ́ agbára tó máa ń yí ọmọ lórí. Lórúkọ Jésù Kristi. Lọ́wọ́ agbára tó máa ń pa ọmọ díẹ̀díẹ̀. Àtàgbára tó máa ń pa ọmọ run. Ọlọ́run pa wọ́n mọ́. Olúwa pa wọ́n mọ́. Olúwa pa wọ́n mọ́. Olúwa pa wọ́n mọ́. Nínú ètò ọ̀tá. Hey, thank you, Father. Jésù Kristi. Olúwa wa. Ẹ gbàdúrà báyìí. Olúwa pa àwọn àkọ́bí wa mọ́ àti gbogbo ọmọkùnrin lọ́wọ́ ètò ọ̀tá. Olúwa ṣe sọ nìyẹn. There are programs that the devil has programmed concerning their lives. Ọ̀tá náà máa ń ní ètò fún ènìyàn. Bí Ọlọ́run ṣe ní ètò fún ènìyàn, ọ̀tá náà máa ń ní ètò fún ènìyàn. Ṣùgbọ́n ètò wọn lórí gbogbo àwọn ọmọ wa yóò di asán lórúkọ Jésù Kristi. Àbánikàndá ikán ò lè mú òkúta. Ètò ọ̀tá lórí àwọn ọmọ wa mo ní yóò di asán lórúkọ Jésù Kristi. Now pray that prayer. Father, concerning all our firstborn and our son, whatever the enemy has programmed concerning their life, Father, turn it to nothing. Frustrate it. Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù Kristi. Olúwa mo gbàdúrà fún ọmọ mi ọkùnrin. Olúwa mo gbàdúrà fún àkọ́bí mi àti gbogbo àwọn tó ń wò mí. Gbogbo àkọ́bí, gbogbo ọmọkùnrin. Olúwa pa wọ́n mọ́. Lọ́wọ́ gbogbo ètò tí òkùnkùn ní fún wọn. Olúwa kó wọn yọ. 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 Olúwa pa wọ́n mọ́. Àgbàdúrà fún gbogbo ọmọkùnrin. Ẹ ò ní dìdàkudà. Lórúkọ Jésù ni mo pa ní àṣẹ. Àṣẹ ni lórí ayé ò ní ṣẹ́yìn lórí. Ọ̀tá ò ní ṣẹ́yìn lórí. Ògo yín ò ní wọmi. Ẹ ò ní kúkú yà. Ẹ ò ní dìdàkudà. Ọlọ́run kó pa yín mọ́. Ọlọ́run Ísírẹ́lì kó pa yín mọ́. Mo gbàdúrà fún gbogbo àkọ́bí. Ẹ ò ní dèrò ẹ̀yìn. Arúgbó ọjọ́ kó gbé yín pamọ́ sínú agbára rẹ̀. Ẹ ò ní rẹ̀yìn. Ẹ ò ní rẹ̀yìn. Ẹni iwájú ni yín. Ẹ ò ní rẹ̀yìn. Àkọ́bí ni Jésù. Òun ni olórí ìjọ tọ̀run. Ẹ̀yin ọmọ yẹn ò ní rẹ̀yìn. Májẹ̀mú ayé Jésù kó ṣiṣẹ́ lórí yín. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi. Olúwa wa. Bẹ́ẹ̀ a ti gbàdúrà fún gbogbo ọmọkùnrin àti fún gbogbo àkọ́bí. Bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù Kristi. Bíbélì sọ fún mi pé nípa iná rẹ̀ a mú wa láradá. Iná Jésù kó mú yín láradá lórúkọ Jésù Kristi. Gbogbo ipá àti agbára tó ń dúró de àṣeyọrí yín, agbára tó ń dúró de ìpele ayé yín, irú àwọn agbára bẹ́ẹ̀, idà Ọlọ́run kó ṣẹ́ wọn lórí lórúkọ Jésù Kristi. Idà Olúwa mú, ó sì ní agbára. Idà Olúwa kì í padà láì bá fẹnu kan ẹ̀jẹ̀. Mo pa á ní àṣẹ ni. Mo pa á ní àṣẹ ni. Mo pa á ní àṣẹ ni. Bí ẹni pè fún gbogbo ọmọkùnrin àti gbogbo àkọ́bí, gbogbo agbára ṣẹ́ni lórí nínú ìdílé, nílé ìwé, nínú ìrìn àjò yín lórúkọ Jésù. Idà Ọlọ́run kó ṣe wọ́n mọ́ṣẹ́. Idà Ọlọ́run kó ṣe wọ́n mọ́ṣẹ́. Mo ní idà Ọlọ́run kó ṣe wọ́n mọ́ṣẹ́. Lójú oorun kó ṣe wọ́n mọ́ṣẹ́. Lójú àlá kó ṣe wọ́n mọ́ṣẹ́. Láàárín ọ̀rẹ́ kó ṣe wọ́n mọ́ṣẹ́. Ìjì ayé ò ní gbé yín lọ. Ìjì kì í jà kó gbé omi inú àgbọn lọ. Èèwọ̀ ni. Lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ọmọkùnrin àti àkọ́bí, ìjì ayé ò ní gbé yín lọ lórúkọ Jésù Kristi.
yóò dára fún yín. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Now we want to pray for all the children that they are sick. Pé k'Ọlọ́run kó gbé wọn dìde. Olúwa, gbogbo àwọn tó ń ṣàìsàn, Olúwa gbé wọn dìde. Àìsàn yẹn kì í ṣe lásán. Àìsàn yẹn kì í ṣe lásán. It's not normal. Ká máa check nǹkan, they go to hospital, they cannot see anything. Lásán kọ́, ọwọ́ ayé ni. Ẹ pe orúkọ Jésù Kristi. Gbogbo ọmọ tó ń ṣàìsàn. Bible says the prayer of faith will raise the sick. À ń gbàdúrà báyìí. Ìgbàgbọ́ mi so papọ̀ mọ́ gbogbo ẹ̀yin òbí. Ẹ gbàdúrà. Gbogbo ọmọ tó ń ṣàìsàn, Olúwa gbé wọn dìde. Father, raise them up. Raise them up by your power. Pour your blood upon them. Breathe upon them and raise them up. Oye, sọ di àdúrà. Orúkọ Jésù Kristi. Pray for all your children that they are sick. Pray for them that God will raise them up. God will heal them by the power in the blood of Jesus. Àgbàdúrà. Gbogbo ọmọ tó ń ṣàìsàn lọ́kùnrin àti lóbìnrin, Olúwa gbé wọn dìde. Olúwa gbé wọn dìde. Olúwa gbé wọn dìde. Tán bá ti ń anoint wọn, Olúwa gbé wọn dìde. Ìwọ tó gbé ọ̀rẹ́ ga ju orúkọ rẹ lọ, o ní àdúrà gbàgbọ́. Tí a bá ti kọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tá a dẹ̀ anoint aláìsàn, oní yóò wòsàn. A dúró lórí ìgbàgbọ́ láṣálẹ́ yìí, àsọtẹ́lẹ̀ sí ayé gbogbo àwọn ọmọ wa, àwọn tó ń ṣàìsàn, Olúwa wò wọ́n sàn. Wọ́n bá ti ń jàre Olúwa, tán mu ẹ̀jẹ̀ rẹ̀, tán dẹ̀ anoint wọn, àìsàn kó jáde lágọ̀ọ́ ara wọn. Ìdè wọn kó já, májẹ̀mú ikú kó bàjẹ́, ìpinnu ọ̀tá kó di asán. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Mo pa á ní àṣẹ lórúkọ Olúwa. Ọmọ tó ń ṣàìsàn yẹn ò ní yarọ lórúkọ Jésù Kristi. Ọmọ tí ọ̀tá fẹ́ kógi fún yẹn lórúkọ Jésù Kristi. Mo ní ìpinnu wọn kó dasán lórúkọ Jésù Kristi. Gbogbo ọmọ tó ń ṣàìsàn nípa tara àti nípa tẹ̀mí láṣálẹ́ yìí, Ọlọ́run kó wò yín sàn lórúkọ Jésù Kristi. While you are sleeping, I pray the mighty hand of God will visit you and perform miracle in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi. Mo ní bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ Olúwa. A fẹ́ gbàdúrà fáwọn tó ń wojú Ọlọ́run fún àwọn ọmọ. Torí àkókò wa, Olúwa ṣí wọn nínú. Olúwa rántí wọn sí rere. Olúwa ṣí wọn nínú. Iṣẹ́ ọ̀tá ni. It's the work of the devil. Ohun gbogbo tí Ọlọ́run dá, it is a promise of God that no one will be barren in my house. It's a promise of God. God cannot turn his back to his own promise. Iṣẹ́ ọ̀tá ni is the work of the devil for you not to be able to conceive. Ẹ pe orúkọ Jésù Kristi. Olúwa ṣí wọn nínú. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run ṣí wọn nínú. Olúwa rò ti ìpàdé àṣálẹ́ yìí according to your word through your servant. Remember them, strengthen them, strengthen them. Father, strengthen them. Ẹ sọ di àdúrà orúkọ Jésù Kristi. Olúwa gbàdúrà fún gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Olúwa ṣí wọn nínú. Father, strengthen them. Let them be able to conceive in the name of Jesus. Olúwa ṣí wọn nínú. Olúwa ṣí wọn nínú. Olúwa ṣí wọn nínú. Gbogbo àwọn obìnrin wa tó ń wojú Ọlọ́run fún ọmọ, àwọn tán wà ń bí, àwọn tó wà lọ́nà jíjìn rere, Olúwa ṣí wọn nínú. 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 Ẹ gbàdúrà. Olúwa ṣí wọn nínú. Olúwa ṣí wọn nínú. Olúwa ṣí wọn nínú. Olúwa ṣí wọn nínú. Arúgbó ọjọ́ ṣí wọn nínú. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Bí ẹ̀yin bá gbàgbọ́, ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ ó rí ògo Ọlọ́run lórúkọ Jésù Kristi. Kí 2021 tó parí, ẹ ó rí ọmọ tí yín náà gbèjó lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tí oyún máa ń bàjẹ́ mọ́ nínú láti òní lọ, gbogbo agbára tó ń ṣerúṣẹ́ bẹ́yẹn, Ọlọ́run kó mú wọn so lórúkọ Jésù Kristi. Gbogbo màálù bá ṣe ní, thank you Lord. Gbogbo agbára òru, every evil power that comes during the night to visit you and cause miscarriage to happen, let the fire of God descend upon them in the mighty name of Jesus. Láti òní lọ, oyún kò ní bàjẹ́ nínú yín mọ́. Ọlọ́run kó ro inú yín ní agbára. Mo ní Ọlọ́run kó ro ilé ọmọ yín ní agbára.
mo ní Ọlọ́run kó ró ilé ọmọ yín lágbára, ẹ ó wá dúpẹ́, ẹ ó wá dúpẹ́, mo ní ẹ ó wá dúpẹ́, bí ẹ̀yin bá gbàgbọ́ ẹ ó rí ògo Ọlọ́run. It is done. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Amen. The last part of the prayer before we go, how to deal with the spirit of Herod. We've done the part 1 prayer. Number 2, through angelic assistance. Ìbẹ̀wò àwọn áńgẹ́lì. Acts 12. Yẹn náà ló wà. Just write it down because of our time. Acts 12, 21 to 24. You remember when the church were praying concerning the release of Peter, God sent an angel, his angel. It was angel that went to and broke their chain. So ẹ sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí àwọn ọmọ wa ká. When God sent angels on errand concerning them, no evil will touch them. No evil. And angels, they are our servants. They are ministering angels. Ministry angels. They are ministry servants or messenger. According to Hebrews 11, you can send angel on errand concerning your children because they are your messenger. It's there in the word of God. So our children from now on, in the name of Jesus, they will begin to enjoy angelic assistance in the mighty name of Jesus Christ. Bible says concerning Jesus, and when devil left him, angel came and ministered to him. So ẹ fẹ́ sọ fún Ọlọ́run, Olúwa láti òní lọ, gbogbo àwọn ọmọ wa, Olúwa rán àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí wọn ká. Káńgẹ́lì máa jíṣẹ́ fún wọn. Bí ibi bá ń bọ̀, áńgẹ́lì máa ń rí, á divert ẹ̀. Bí ọ̀fà bá ń bọ̀, áńgẹ́lì á divert ẹ̀. Iṣẹ́ t'Ọlọ́run rán wọn ni it's biblical. So ẹ sọ fún Ọlọ́run, Olúwa ọgbọ́n ọmọ tó fi fún mi. Olúwa rán àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí wọn ká. Ojoojúmọ́ ayé wọn, jẹ́ kí áńgẹ́lì kó máa jíṣẹ́ fún wọn. Ó yẹ sọ di àdúrà, orúkọ Jésù Kristi. Orúkọ Jésù, orúkọ Jésù. Pray, children. Lord, from today, surround me with your angels. Let your angels minister unto my need. Let your angel minister to me. I will enjoy angelic ministration every day of my life. Olúwa rán àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí àwọn ọmọ wa ká láti yọ wọ́n nínú ewu, láti yọ wọ́n nínú ibi. Áńgẹ́lì Olúwa, áńgẹ́lì Olúwa, àwọn áńgẹ́lì tí ò gbéregbé, àwọn áńgẹ́lì tó máa ń lé ibi jìnnà, àwọn áńgẹ́lì tó máa ń lé ikú jìnnà. Olúwa rán wọn sí àwọn ọmọ wa. Olúwa ṣààbò lórí wọn. Olúwa ṣààbò lórí wọn. Rán àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí wọn ká. Rán àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí wọn ká. Rán àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí wọn ká. Rán àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí wọn ká. Rán àwọn áńgẹ́lì rẹ̀ kan rọ̀gbà yí wọn ká. Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Ògo ni fún orúkọ Olúwa. Now we want to bless our Holy Communion. We will take it after the grace. So ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ẹ gbé n tẹ́ fi gbára Olúwa síwájú ká yà sí mímọ́. Please open those things. If you have anointing oil, ẹ gbé síwájú. Get your drink and bread or biscuit. After the grace, make sure you pray over it again and have communion with your family. Ẹ fún àwọn ọmọ yẹn ní Holy Communion. Then you anoint their head, their forehead, and you are going to pray upon them. And every prayer we have said concerning them tonight, it is done in the name of Jesus. Ikú ò ní pa àwọn ọmọ wa lórúkọ Jésù Kristi. A ò ní gbọ́rọ̀ ibi sí wọn lórúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run á gbé ọ̀gá nítorí pé o ṣeun, nítorí tí àánú rẹ dúró títí láéláé. Ògo ni fún orúkọ Olúwa. Àwọn tá a gbé síwájú Ọlọ́run kó yà á sí mímọ́. Ẹ̀mí mímọ́ kó yà á sí mímọ́.
búrẹ́dì yìí kó di ẹran ara Jésù lórúkọ Olúwa, drink yìí kó di ẹ̀jẹ̀ Jésù Kristi, òróró yìí kó di ẹ̀jẹ̀ Jésù Kristi. As we anoint our children, Lord, let your own hand anoint them in the mighty name of Jesus Christ. As we anoint them and they take the Holy Communion, I pray every power assigned against their progress shall be arrested in the mighty name of Jesus Christ. I pray as we anoint our children and they take the Holy Communion, in the name that is above every other name, they will not die in the mighty name of Jesus Christ. They will live, serve them in the name of Jesus Christ. Mo gbàdúrà ní orúkọ Olúwa, bí àwọn ọmọ yìí ti ń jẹ ara Olúwa tán mu ẹ̀jẹ̀ Jésù tí àdẹ̀ ń anoint wọn lórúkọ Jésù, àṣàsí ayé ò ní nípa lórí wọn lórúkọ Jésù Kristi. Gbogbo ipá àti agbára ọ̀tá tó lè máa dúró de ọjọ́ iwájú wọn, ìran agbára bẹ́ẹ̀ Ọlọ́run kó gàn wọ́n lórúkọ Jésù Kristi. Ọlọ́run kó bá mi ṣe bẹ́ẹ̀. It is done, and so it shall be. As we decree, so it shall be established in the mighty name of Jesus Christ. Thank you, King of Glory. In Jesus' name we have prayed. Amen. Ẹ pé orúkọ Jésù, àdúrà tó kẹ́yìn ká tó ṣe oore ọ̀fẹ́. Olúwa ṣọdún ayọ̀ fún àwọn ọmọ wa. Àbítà kà nínú 2 Timothy yẹn ó ní, you should steer the gift of God. Àwọn ọmọ yẹn, they are loaded with gift. They are loaded. What they can do, you don't know yet. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣọdún ayọ̀ fún wọn. Olúwa ṣọdún ayọ̀ fún wọn. Olúwa yà wọ́n lẹ́nu sí, sọ ẹ̀bùn wọn di mímọ̀. We should be praying now, parents, that when they finish university, they will be working for somebody. They will work for them. They too will become an employer through their gift, through their qualification, through their potentials. Kò sí tí Ọlọ́run ò lè ṣe. Ẹ sọ fún Ọlọ́run kí n tó gbàdúrà. Olúwa, àwọn ọmọ wa gbogbo sọ ẹ̀bùn wọn di mímọ̀. Yà wọ́n lẹ́nu sí, ó yẹ sọ di àdúrà. Orúkọ Jésù Kristi. Orúkọ Jésù, orúkọ Jésù. Children, pray. Open your mouth and pray. Lord, open my spiritual heart. Open my spiritual heart. Cause me to know my purpose. In the name of Jesus. Cause people to buy my gift. Where there's no vision, people perish. When there's people, there's no vision, the same thing. Pray that, Lord, I will not die with my vision. I will not die with my gift. Olúwa sọ ẹ̀bùn ọmọ wa di mímọ̀. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi, Olúwa wa. A gbé ọ̀gá. Torí ìwọ lọ́ba. A gbé ọ̀gá. Torí ìwọ lọ́ba. A gbé ọ̀gá o. A gbé ọ̀gá. A gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Ìwọ ni o. A gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Thank you, Lord. You are worthy, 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 Lord. Let's go ahead and worship God. God has answered our prayer tonight. Bless God for answered prayer. Let's thank him. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti gbọ́ àdúrà wa lórí ọmọ aláṣálẹ̀ yìí. Ó ti ba ìmọ̀ ọ̀tá jẹ́. Ó ti renew covenant lórí ayé wọn. Ó ti dójú ti èṣù. Gbogbo agbára ìdílé ló ti sọ di asán. Àwọn ọmọ yẹn ò ní kú, wọn ò ní ṣàìsàn, wọn ò ní kọsẹ̀, wọn ò ní dìdàkudà. Gbogbo ọmọ tó ń ṣàìsàn, Ọlọ́run ti wò wọ́n sàn. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run ti ṣí wọn nínú. Ẹ gbé Ọlọ́run ga, ẹ yìn lógo, ẹ fi ọpẹ́ fún nítorí tí ó ṣeun, nítorí tí àánú ẹ̀ dúró títí láéláé.
Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Ọlọ́run lẹ́ẹ̀kan sí a gbé ọ̀gá torí tí o ṣeun. Olúwa gba ọpẹ́ wa. A gbé ọ̀gá fún bó ṣe darí wa láṣálẹ́. Olúwa gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ Olúwa. Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run kó dáríjì wá. Gbogbo àwọn ọmọ wa Ọlọ́run kó wọ̀ wọ́n ní agbára tí òkùnkùn máa ń tẹríba fún Ọlọ́run kó gbé wọ̀ wọ́n. Wọn ò ní kú nípa tara, bẹ́ẹ̀ ni wọn ò ní kú nípa tẹ̀mí. Láti òní lọ wọ́n di èèwọ̀ fún agbára òru, wọ́n di èèwọ̀ fún àlákàlà. Ìjì ayé ò ní gbé wọn lọ, ìrìn àjò wọn ò ní dàrú, yóò dára fún wọn. Ọwọ́ Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀, ọwọ́ Ọlọ́run yóò wà lára wọn sí rere. A ò ní gbé ọmọ sin, a ò ní banújẹ́ lórí wọn. Gbogbo agbára tó fẹ́ fi wọ́n pa wọ́n lẹ́kún, irú àwọn agbára bẹ́ẹ̀ Ọlọ́run kó gbé wọn sin, ààbò Ọlọ́run kó dájú lórí wọn. Thank you Lord. Mo gbàdúrà fún àwọn ọmọ obìnrin tí òkùnkùn ń dúró de ọjọ́ ibùjókòó wọn wípé ò ní rọ́kọ tó dáa lórúkọ Jésù Kristi. Irú àwọn amájẹ̀mú bẹ́ẹ̀ Ọlọ́run kó bà á jẹ́ lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún Máyọ̀wá, ohun tó wù kó lè rọ̀ǹgì nínú ayé ọmọ yìí Ọlọ́run kó ṣàtúnṣe lórúkọ Jésù Kristi. Ìmọ̀ ọ̀tá kó dasán lórí wọn. Gbogbo àwọn ọmọ wa ọkùnrin wọn ò ní dìdàkudà, àwọn àkọ́bí wa wọn ò ní dèrò ẹ̀yìn, ètò wà láàrin àbígbẹ̀yìn náà wọn ò ní dìdàkudà. Gbogbo ẹni tó ń banújẹ́ lórí ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run kó mú inú yín dùn lórúkọ Jésù Kristi. Let the hand of God rest upon all the children. Let there be divine restoration. Let there be healing. Let there be signs and wonders in the name of Jesus Christ. Let the grace of God abound upon them. Let God cover them with the precious blood of Jesus. All our children are covered with the blood of Jesus. They are covered with the blood of Jesus. From now on, the grace of God will increase upon them in the name of Jesus. They will go from strength to strength, from power to power. The Lord will preserve their going out and their coming in, and all shall be well with them. Thank you, King of glory. May your name forever be praised. In Jesus' mighty name we have prayed. Amen. Can we share the grace in fellowship? 1, 2, 3, go. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Say to yourself, children, open your mouth and talk. Surely goodness and mercy shall follow me all the days of my life, and I will dwell in the house of the Lord now and forevermore. Amen. Let somebody shout, Hallelujah. Amen. God bless you all. Bye for now. We meet next week by the grace of God.